ọmọ ọmọ o ọmọ láṣọ ọmọ ọmọ o ọmọ láṣọ Yèdùmàrè fún wa lọ́mọ tí ó dẹ̀yìn dé wá o ọmọ ọmọ o ọmọ láṣọ. Hooray! Our adorable baby Delight Olamide Omoladutoye is +1 today. Mo ní ọmọ o wé ìpẹ́ dàgbà ọmọ o wé ìpẹ́ dàgbà kékeré jòjò ló mọ̀ bí tèmi ọmọ o wé ìpẹ́ dàgbà o. Delight ọmọ Ọládùntóyè ó pọ́dún mẹ́ta lóní o wàá pọ́dún mẹ́wàá wàá pógún ọdún wàá tẹ́gbẹ́ wàá jọgbà lọ níbi táwọn ẹgbẹ́ rẹ ti ń ṣe rere òní gbẹ̀yìn níbẹ̀ lágbára Elédùmarè ọba wàá gbó wàá tọ́. Delight Olamide, as your name implies, you will continue to be such a delight to your parents lágbára Ọlọ́run ọba. Wọn ò ní fi ẹ́ ṣàwátì, wọn ò ní rógun àkáwọ́mọ́rí jọsẹ̀ mọ́lẹ̀ lórí rẹ àtàwọn yòókù rẹ nínú ọdún tuntun. Orógún ajé ogbó Delight àtọ́ ajé ọ̀tọ̀ ọ̀rọ̀ gbogbo tó ń pa wọ́n lẹ́rìn lórí rẹ ò ní pa wọ́n lẹ́kún nínú ọdún tuntun. Bàbá rẹ ló rán mi sí ọ Amos 3:3 ó ní kí n bá òun kí ọmọ òun ó ní kí n bá òun sìn ọ́ délé bàbá tó bí ọlọ́mọ. Ìjárá ti yá o bébí Ijara Isin ní ṣe ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Delight Olamide ìwọ lọmọ sọ̀bẹ̀ làlú ọmọ agidi ọmọ oníkọ̀ ìjẹ̀yìn ọmọ okun ọlá ọmọ ajánájú ẹ̀rú ò gbọ́dọ̀ jọba nílé bàbá tó bí ọlọ́mọ. Ilé ọmọ mo dúró dúró ìwọ lọmọ tó dúró dúró tọwọ́ rẹ ò tó sí ọmọ bẹ̀rẹ̀ ọwọ́ rẹ ò tó sí ìwọ lọmọ tó dọ̀bálẹ̀ yẹ́kẹ́yẹ́kẹ́ ó dọ̀bálẹ̀ yẹ́kẹ́yẹ́kẹ́ ní síbáwá kó sí ọ lẹ́nu nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Delight okú ayọ̀ okú ọdún ó sì kú àṣeyẹ àṣeyí ṣèmí sí mo láṣeyí ṣèmí sí àṣeyí ṣèmí sí lágbára dání wáyé. Happy birthday to you. Many happy returns.